Nigeria kwenye tradition wedding. We are coming to Nigeria for tradition wedding. Yes. Hello. Say no more. Lẹ́yìn gbogbo atótónu lórí ayélujára lórí ọ̀rọ̀ ìyàbọ̀ Òjó, Priscilla ọmọ rẹ̀ àti ọkọ rẹ̀, Juma Jux Ayọ̀ ló padà já sí o. Tẹ́ ẹ bá gbàgbé lẹ́yìn ìgbà tí Priscilla tó mú ọkọ rẹ̀ Juma Jux wálé, ṣé ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo tí wọ́n ń sọ ọ̀rọ̀ lóríṣìíríṣìí wípé ṣe ni ìyàbọ̀ Òjó fẹ́ fi tipá túláàsì ti ọmọ rẹ̀ sí arákùnrin náà lọ́rùn. Kódà nígbà tí arákùnrin náà wọ ìlú Nàìjíríà tí wọ́n lọ fi jó ìlú àti orin pàdé rẹ̀, ṣe ni àwọn èèyàn ń pariwo wípé ìyàbọ̀ Òjó ti ṣe àṣejù ẹ̀yìn èèyàn láì mọ̀ wípé àṣẹ kékeré la rí ní ìlú Nàìjíríà. Ẹ̀yìn ẹ wá wò ó, bẹ́ẹ̀ lọ ní ìlú Tanzania lẹ́yìn ìgbà tí ìròyìn náà ti tàn káàkiri gbogbo orílẹ̀-èdè Tanzania nípa ọ̀rọ̀ Priscilla àti ọkọ rẹ̀ Juma Jux. Ẹ wò ó kò tán síbẹ̀ o. Ṣé ni wọ́n dá fàájì rẹpẹtẹ kalẹ̀ láti fi ṣe kíni, láti fi yẹ́ Priscilla sí, láti fi kí káàbọ̀ sí orílẹ̀-èdè Tanzania gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń retí ń kọjá lọ ní orí fọ́nrán mi yìí. Àtijọ́ àti ìlú ẹ wò ó in táwọn Tanzania yìí in tí wọ́n tiẹ̀ ṣe fún Priscilla. Kódà ìyàbọ̀ Òjó ò ṣe ìdákan rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí ẹ wò ó. Kódà wọ́n tún máa ṣọ, kò sí ní tí wọn ò ṣetán. Ẹ wò bí Priscilla náà tó náà ṣe mójó tínú rẹ̀ ń dùn. Kódà wọ́n tún fi jẹ́ kó yé wa wípé wọ́n láwọn ń bọ̀ wá sí ìlú Nàìjíríà láti wá ṣe mọ̀mí mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ríro ìdùnnú báyìí tínú yín ò dùn, èmi ò lérò wípé inú yín lè dùn títí láéláé o. Ẹ̀yin tẹ́ ẹ bá ríro ore báyìí tínú yín ò dùn sí, tínú yín ń bàjẹ́, ẹ wò ẹ ti ní sòro o. Èmi ò lérò wípé inú yín lè dùn títí ayérayé. Gẹ́gẹ́ bá a ṣe ń rí káàkiri orí ayélujára báyìí tí àwọn èèyàn ń ṣe kínni, tínú wọn ń dùn tí wọ́n ń bá ìyàbọ̀ Òjó dúpẹ́ lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ Priscilla. Ẹ wò ó, wọ́n ní ẹbó nílé yọ̀ kíre náà lè ṣe kínni, kò lè jẹ́ tiyín. Àwọn ẹbí ọkọ Priscilla mú ọ̀rọ̀ yìí ní kékeré rárá o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí wípé àwọn ẹbí ọkọ rẹ̀ yìí wọn ò ń ṣèyàn jẹpẹrẹ nínú ayé o. Àwọn tó lọ́lá, àwọn tó lọ́là, àwọn tó lórúkọ, àwọn tó mọ̀ọ̀yàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí, ẹ̀yin náà ẹ wò ó bí agboolé wọn ṣe rí. Ẹ wo àwọn mọ́tò bọ̀gìnìbọ̀gìnì káàkiri, ẹ wo gbogbo àwọn nábí ṣe ń tàn yinrinyinrinyinrin. Ẹ rí wípé ẹbí olóríire, ẹbí alálùbáríkà òní Priscilla ti lọ yan ọkọ. Ìdí nìyí tí àwọn èèyàn ṣe ń sunkún, tí wọ́n ṣe ń pariwo, tí wọ́n ṣe sọ wípé aláwọn ò ní gbà, àwọn ò ní gbàṣẹ, ẹ wá gbọ́ kí wá ní sòrò yín. Lẹ́yìn kẹ́ ẹ gba kámú lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wàláì ní nǹkan tẹ́ ẹ tún fẹ́ ṣe. Lẹ́yìn kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ tún bóníre yọ̀. Níbi tọ́rọ̀ dé yìí, gbogbo àwíjàre yín, gbogbo ẹnu tẹ́ ń lé káàkiri wípé ìyàbọ̀ Òjó ṣe ló fẹ́ fi tipá túláàsì láti fi fa ọmọ rẹ̀ lé àwọn ẹbí yìí lọ́wọ́, ó ń ṣe ni wọ́n ń jáde tí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àlọ́mọ yìí ṣe ìyàwó wa ni, àwa nífẹ̀ẹ́ rẹ̀, a gbà tọwọ́ tẹsẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí ti ń kọjá lọ lórí fọ́nrán mi yìí, àbẹ́ẹ̀rí bínú gbogbo wọn ṣe ń dùn tí wọ́n ń fayọ̀, tí wọ́n fi ń fa ọmọdébìnrin náà tí wọ́n fi ń fà á káàkiri. Ṣe ni wọ́n ń ṣe kíni, nínú wọn ń dùn. Àbẹ́ẹ̀rí ẹ̀rọ ọkọ àti ìyàwó náà, kí wàá lẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí? Wọ́n ní tá a bá léni, tá a léni lẹ́ni, tá a ṣe kíni, tá a rí mu ni mú. Wọ́n níṣe ló yẹ ká dẹ̀yìn, àní kẹ́ ẹ dẹ̀yìn lórí ọ̀rọ̀ ìyàbọ̀ Òjó. Ẹni tọ́lọ́run ti dá ni, ẹni tọ́lọ́run yàn ni, ẹni tọ́lọ́run fẹ́ ni, ó tún wá fẹ́, ó tún fẹ́ àwọn ọmọ rẹ̀ náà. Àbẹ́ẹ̀rí oríire ńlá leléyìí o. Tẹ́ ẹ bá fẹ́ kí oríire yìí náà kó ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀ ti yín, àní kẹ́ ẹ bóníre yọ̀. Ẹni tínú rẹ̀ ò bá dùn sí èyí tó ń ṣẹlẹ̀ yìí, àní inú rẹ̀ ò lè dùn títí láéláé. Ajẹ́pẹ́ni náà, òun àti ìbànújẹ́ wọ́n ṣe kíni, wọ́n sign contract ni. Bẹ́ẹ̀ ni ẹ bóníre yọ̀, ẹ jẹ́ kí rí tiyín náà ó dé. Abẹ́ẹ̀rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, ṣé orí tiyín náà ò wú sẹ́nu yín ò dùn? Ẹ̀yin yé tà sí bò wá lẹ ṣì yanjú ọ̀rọ̀ ara yín báyìí. Kí wá lẹ fẹ́ ṣe sí gbogbo ohun tẹ́ ń rí yìí? Ohun tó ń ṣẹlẹ̀ lórí ayélujára yìí tẹ́ ń fojú rí, kí lẹ fẹ́ ṣe sí? Àbí ká kúkú sọ wípé tínú yín ò bá dùn sí, tínú bá ń bi yín, bóyá kẹ́ ẹ kúkú lọ mú
fọnù owó yín kẹ lọ jù sínú òkun ẹ kó mọ bó òkun lọ kẹ mọ kó kójú yín kúkú mọ rire mọ kẹ mọ rí nǹkan kan tí ń ṣẹlẹ lórí ayélujára torí tẹ ẹ bá rìn síwájú prisilia lẹẹrìí bẹẹ rìn sósì prisilia ni bẹẹ rìn sọtún kò síbi tẹ rìn sí ní gbogbo orí ayélujára yìí tẹ ní rí ìròyìn prisilia bẹẹ sì ń ròhun àtọkọ rẹ tí wọn ń fẹnu kora wọn lẹnu bẹẹ náà lẹ mọ ráwọn ẹbí rẹ èyí tí wọn ń ṣe kíni tí wọn ń fi ayọ àtijọ tí wọn fi ń pàdé rẹ ní inú ètè wa kó sí yìí kò sígbà tẹ ní mọ gbẹ ìgbẹ gbúrúrúrò torí pé bínú ṣe ń run yín báyìí ṣe lẹẹmọ lọ ilé ìgbẹ̀sán tẹlẹ mọ gbẹgbẹ lẹẹmẹwàá àyàfi kẹ kúrò lórí ayélujára o torí páwọn ò ní kúrò lórí ayélujára fún yín torí bẹẹ ṣe ń gbẹgbẹ gbúrú náà lẹẹmọ ṣe kíni lẹẹmọ ní ìfọrí torí pé ìrònú yìí ò ti lọ pọ̀ jù fún yín bẹ́ẹ̀ ni ìrònú yìí ò ti lọ pọ̀ jù torí ẹ̀ náà la ṣe ń sọ wípé ní choice ju kẹ́ ẹ mú fóònù ọwọ́ yín kẹ́ ẹ kà lọ jù sínú òkú pa kí ojú yín ó tiẹ̀ mọ́ rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí kínú yín ó le dùn bẹ́ẹ̀ ni o àbẹ́ẹ̀rí nǹkan prisilia ọmọ rẹ bíi yán wo àbọ̀ ọ̀yọ́ ọmọ olóríire ọmọ alálùbáríkà ìyàbọ̀ òjò ìyá dáadáa abiyamọ tá fi ń tọrọ fún abiyamọ ìyá rere abiyamọ tòótọ́ ìyá olóríire ìyá alálùbáríkà akíọ akíọ kíọ akíọ kú oríire.